Igúnnugún kì í kú léwe o, ìwà dàgbà wá darúgbó. Báyìí là ń ṣe, báyìí là ń ṣe o, báyìí là ń ṣọjọ́ bí ọmọ kò sábà o. Ìsàlẹ̀ Èkó ìsàlẹ̀ Èkó ìsàlẹ̀ Èkó ìsàlẹ̀ Èkó o. Ìsàlẹ̀ Èkó amọ̀ra wa àwọn àtọ̀húnrìn wa wọ́n mọ̀ra wọn. Ìbálòdé tòní o, Òṣùpá Akéwì mo tún ti débi ṣe mi. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtù àìbí èjì ìyálẹ̀ ẹ̀ta. Mo dé nítorí màámi ọlọ́jọ́ bí òní o, màámi fèyí ṣará o. Síkírát ọmọ kò sọ́kọ́ tí sọ́jọ́ bí lónìí mo wá kí kórí jẹ́ kó o pẹ́ láyé o. Kó o dàgbà kó o dògbó lágbára Ọlọ́run ọba. Mo bá wọn lóye mo pè ọ́ lóòkọ́ ó kọ́ lápè ládéládé. Èmi bá wọn lóye mo pè ọ́ lókọ́ o. Mo lórúkọ lápè lọ́balọ́ba. Màmá ọlọ́mí jẹ́ ní máa ṣàwọn ṣe bẹ́ẹ̀ lé ní àbúrò òde. Bínú ilé ló bá wà ní òwòde o. Mo lẹ́kùnlé ló bá wà ní òwòde. Wò yàrá ló bá wà ní òwò kọ̀ọ̀kan lé. Mo ní kò gbẹ̀rán lẹ̀ kó dìde kó wá mọ̀ gbọ́n wíníwíní ọ̀rọ̀ lẹ́nẹ̀ mi gangan. Àṣe ìṣàmọ́dún o. Ọmọ àdùn ní mo ní kò mọ gbọ́ bí ti kó kílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣé kó nílé kó àkété sání ṣẹlẹ̀ àwọn yèyé rẹ̀. Òkú ọjọ́ bí òní o. Ọdọọdún lóró gbogbo. Wọ́n mọ̀ lọ́dọọdún lẹ́wà wà ní ara pápá lábẹ́ tìbí kìjàkìjà lábẹ́ ẹ̀sìn. Òjòjò níṣòwò kọ́mọ̀lé náà jà kókókó lárọ̀ tá lé. Ó mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ so. Ó mọ ní fọdún ìṣòpin lọ́lọ́lọ́ òun ọba. Àwọn àbúrò rẹ̀ Àjàkáyé náà pè mí sórí aago. Àwọn náà ní o. Wọ́n ní Òṣùpá Akéwì gbẹ̀rán lẹ̀ kó dìde. Mọ̀ bọ̀ wá bá wa kọ́mọ lọ́jọ́ bí òní o. Wọ́n ní mọ̀ kí ó bí ológun ẹrú. Wọ́n ní Bọ́ọ̀dé Pálọ̀ bàbá tó bí ọlọ́mọ. Wọ́n lọ́dún tó ṣe lónìí oníjàsí mọ́ lágbára Ọlọ́run ọba. Wọ́n lè kọ́ àkété ní ìṣẹ̀lẹ̀ o. Wọ́n lè kọ́ àkété ní kò sọ́kọ́. Sani ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Màámi mo wá ní kẹgbẹ́rán lẹ́kẹ́ dìde òdì Pálọ̀ bàbá tó bí lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ọba tí ń jagun bí ẹrú o. Ó dúró níta apá lé o gbọ́dọ̀ roko. Ó dúró níta lásà èrò lásà wọn ò gbọ́dọ̀ ròdò. Ìwọ lọmọ pamúpamù o. Ọmọ jìgìjìgì náà pò kílé àwọn bàbá ẹ̀yìn. Ẹ̀yin lọmọ adìyẹ ń yógùn o. Adìyẹ ń pogún. Ọ̀kan ṣoṣo tí ń ṣe ẹgbẹ́ o. Ọ̀kan ṣoṣo tí ń sọ ọ̀dàn. Ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjìkìjìkìjì. Ọmọ erin Fọlámi o. Ọmọ agbórí obìnrin jògbẹ́ ẹ̀dùnà ń pò kílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀kọ́ àkété lu ọgbọ́n o. Arọ́ mi ìsàlẹ̀ ẹgbẹ̀lẹ̀gbẹ̀ arọ́ dẹ̀dẹ̀ mọ́mọ́ ọjà o. Ìlú Ẹ̀yẹ kìkì àpọ́nlé ẹni bá fẹ́ gbìyànjú ajé ẹ pé kí wọ́n lọ rè mọ́ òkun. Ẹni bá fẹ́ gbìyànjú ajé o ẹ pé kí wọ́n lọ rè mọ́ ọ̀sà. Tọ́rọ àmọ̀kùn mọ̀sà àmọ̀kùn mọ̀sà àmọ̀kùn mọ̀sà ló ṣe bòkun láti gbọ́n wá ìṣẹ́kíṣẹ́ ń bẹ lálákòrò. Ẹrùkẹ́rù bẹ lẹ́yìn ìgbẹ́tì gbèrú mi sọ mi bẹ lébùtẹ́lẹ̀. Táwa ló làbàtà bútú bàbòdò òkodò. Mo níta lọ lábàtà bùtù bàbòmí kò mi. Ẹbí wọn lè kó lé o. Èkó ládé o. Táǹgẹ̀rẹ̀ ti ń sáré jẹ́lẹ́sẹ̀ méjì lọ. Àfíjù wọjà wọn rìn gbẹ̀ndẹ́kẹ́. Ọ̀bùn wọjà wọn pàṣẹ ọ̀sẹ̀ ọ̀. Wọ́n pàṣẹ ọ̀sẹ̀ ọ̀. Wọ́n pàṣẹ ọ̀sẹ̀ ọ̀ lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àṣẹ ìsàmọ́dún o. Màmí tó bá dọ̀dún rógbó àgbo. Bó dọ̀dún obì àyàn. Ọdún kan ọmọ nídé ká mọ́ sẹ́rọ̀ ọmọ obì lórí àtẹ. Àwọn àbúrò rẹ̀ Àjàkáyé lónìí mọ́ kí ọmọ èjé mẹ́jọ. Wọ́n lò ti sọdún èyí òwú ni o. Wọ́n ló ṣe tẹ̀mí sí nínú owó nínú ọlá. Nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Wọ́n lò ní ṣubúkà kọ́yìn ilé. Wọ́n lò ní wákìsà kọ́yìn aṣọ. Wọ́n lò ní jẹ́ egungun kẹ́yìn ẹran lágbára Ọlọ́run ọba. Happy birthday to you o. Máa mi fèyí sára tí sọ́jọ́ bí lónìí mo wá kí kórí jẹ́ kẹ́ ẹ pẹ́ láyé o. Kẹ́ẹ̀dàgbà kẹ́ẹ̀dógbó lágbára Ọlọ́run ọba. Báyìí là ń ṣọjọ́ bí ọmọ kò sákà o.